They drag the guy come out, the guy no want come outside. Yeah. And they drag the guy, no one come out, no be smart, you know. Then they drag the guy, my own lads, yeah. ALF Yorùbá TV. Ojúmọ́ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà ìròyìn lọ́tùnlọ́tùn náà ní bá jáde mú padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa tó tún ṣẹlẹ̀ nínú fọ́nrán èyí tá a fi wọlé o kó tó di àkókò ọ̀hún gẹ́gẹ́ bí iṣẹ́ wa àtúnjọ gbé kókó tí mẹ́rin ìròyìn àjọ gbé yẹ̀wò ká tó tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àyànfẹ́ o wọ́n kú lọ́gbọ̀nlọ́gbọ̀n wọ́n kú lọ́gbọ̀nlọ́gbọ̀n wọ́n sì ti kú lẹ́wọ̀rọ̀ léra wọn báyìí o ikọ̀ agbésùnmọ̀mí ISWAP náà tán jẹ́ ọgbọ̀n náà ti ṣe bẹ́ẹ̀ jóná mágbó ní ìpínlẹ̀ Borno lásìkò tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tán tó ju àdókù sáàrin wọn nínú ìkọlù tuntun. Ajínigbé mẹ́ta àti olófòófó wọn lọ́wọ́ ti tẹ̀ báyìí ní ìpínlẹ̀ Nasarawa lẹ́yìn tí àṣírí wọn tú nínú ìwádìí tí iléeṣẹ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ èyí tí wọ́n ṣe. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Plateau ọwọ́ tẹ ajínigbé kan lásìkò táwọn ọmọ ogun ilẹ̀ yìí tán fọ́ gbogbo kọ̀rọ̀kọ́ndù inú ìlú náà tán fọ́ káàkiri. Kí ni ká tún pe eléyìí o awakọ̀ kan ló wa ara rẹ̀ lọ sí inú odò ńlá kan ní ìpínlẹ̀ Èdó àwọn ọ̀dọ́ gbìyànjú láti dóòlà ẹ̀mí rẹ̀ káfà jáde nínú ọkọ̀ náà ṣùgbọ́n níṣe ló tún fa àkékọ́rí tó lòun ò jáde kúrò nínú ọkọ̀ ọ̀hún. Lára ìròyìn tá a fẹ́ gbọ́ tó sì tún jẹ́ kàyéfì fún wa lásìkò yìí ó náà ní bí àwọn ọlọ́dẹ ìbílẹ̀ nínú ìlú bí wọ́n ṣe yabo àwọn ikọ̀ agbésùnmọ̀mí báńdíìtì lásìkò tán wọnú ìlú wọn wá ṣé ká má fọ̀rọ̀ gùn àwọn ọlọ́dẹ ìbílẹ̀ jẹ́rìí wọn o wọ́n ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún ní ìpínlẹ̀ Zamfara. Yorùbá ní sàǹbẹ̀sùn ó fapòrọ̀ rí ìwọ ọmọ amọ̀mọ́mọ́sùn kígbẹ́ o ẹlẹ́gbẹ́ òkùnkùn kan tún lè yí tọ́wọ́ ti tẹ̀ ní ìpínlẹ̀ Delta lásìkò táwọn ọlọ́pàá tán yọjúlé sójúlé láti mọ àwọn tán da omi àlàáfíà agbègbè ìpínlẹ̀ Delta láàmú. Akúbójú ọjọ́ tún ṣe rí níbi gbogbo tẹ̀tù ti láǹfààní àti ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti yà láàárọ̀ tó tá a sì tún dáńtọ́ fún ròyìn lájẹ́ òbalẹ̀ tẹ́dùmarè tó fi rọ̀ wá lọ́rùn tó sì tún fi jí ìkí wa mímọ́ ṣe tàwa náà kó àyànfẹ́ ìfẹ́ àtàtìlẹ́yìn ìtẹ́jọ́ olùfẹ́ wa ládìgbà ní òní jẹ́ ká máa kí yín ká sì yé máa lù yín lọ́gọ̀ ẹnu pé ẹ ṣeun ẹ kú àdúrótì kókó oníròyìn náà láti pẹ̀kẹ́lù yìí ẹ já wa máa wọ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. Àyànfẹ́ ò mú ní wọ́n kú lógúnlógún wọ́n tún ti kú lọ́gbọ̀nlọ́gbọ̀n wọ́n sì ti kú lẹ́wọ̀rọ̀ léra wọn lórí báyìí ikọ̀ agbésùnmọ̀mí ISWAP tán jẹ́ ọgbọ̀n náà ti jóná mágbó lásìkò tí ikọ̀ ọmọ ogun ojú òfurufú tán tó ju àdókù tuntun sáàrin wọn ní ìpínlẹ̀ Borno. ẹ̀ràn tí pé lánàá òde yìí náà lámú ìròyìn náà wá wípé àwọn ọmọ ogun ojú òfurufú náà ṣe ìkọlù sí ikọ̀ Boko Haram nínú igbó Sambisa tí ń bẹ ní ìpínlẹ̀ Borno níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ́ lábẹ́ agbésùnmọ̀mí náà tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi ayé sílẹ̀ láti jóná gbogbo mọ́ inú igbó ìròyìn míì tó tún tẹ̀ wá lọ́wọ́ lẹ́nìí láti ọ̀dọ̀ Zagazola Makama òun náà ni fọ́nrán tán fi léde síta níbi tí ikọ̀ ọmọ ogun ojú òfurufú tó ti ṣe ìkọlù míì ní agbègbè tápè ní Kaneram Island ní ìpínlẹ̀ Borno lásìkò tán àwọn ikọ̀ agbésùnmọ̀mí ISWAP wọ́n ṣe bẹ́ẹ̀ gun ọkọ̀ ojú omi láti fi kó àwọn èròjà burúkú tó tún fẹ́ máa lò láti fi ṣe ìkọlù sáwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n fẹ́ máa kó wọnú ìlú níṣẹ́ náà ní ikọ̀ ọmọ ogun ojú òfurufú wọ́n ti ṣe àyẹ̀wò wọn dáadáa níbi tí wọ́n sì padà ṣe ìkọlù sí wọn nígbẹ̀yìn ìkọlù náà wọ́n tún ní àwọn ikọ̀ ISWAP ọ̀hún náà padà kóra wọn jọ tí wọ́n sì lọ sin òkú àwọn ènìyàn wọn tó nǹka wọn jẹ́ ọgbọ̀n èyí tí wọ́n ṣekú pa nínú ìkọlù ogun ojú òfurufú tí ikọ̀ ọmọ ogun ojú òfurufú lẹ̀ yìí èyí tí wọ́n ṣe sí wọn ìbò náà ti sìnkú àwọn ènìyàn ọ̀hún náà pè ní Malam Fatori ní ìpínlẹ̀ Borno bákan náà tún ṣe ìkọlù tuntun sí wọn ní agbègbè tápè ní Zowolo ní ìpínlẹ̀ Borno báyìí nínú ètí ń ṣe àfihàn ìṣẹ́gun tí ikọ̀ ọmọ ogun ojú òfurufú èyí tí wọ́n ń ṣe lásìkò yìí kédùmarè lókè kó túbọ̀ máa bá wa kún wọn lọ́wọ́ ká sì padà jẹ́rìí àwọn oníṣẹ́ láabi tí wọ́n jẹ́ ká gbádùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ajínigbé mẹ́ta àti olófòófó wọn lọ́wọ́ ti tẹ̀ báyìí ní ìpínlẹ̀ Nasarawa lẹ́yìn tí àṣírí wọn tú sọ́wọ́ ikọ̀ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀‐èdè Nàìjíríà tó tú sí wọn lọ́wọ́ o.
lẹ́yìn tí arákùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ibrahim Musa tó kọ petition lé arákùnrin tí wọ́n pe orúkọ tiẹ̀ náà ní Isiaka Amadu ẹni ọdún 17 ìtàwọn méjèèjì jọ wà ní abúlé tó pè ní Akiri ní ìjọba ìbílẹ̀ Awe ní ìpínlẹ̀ Nasarawa. Ǹjẹ́ kí ló bẹ nínú petition ìwé ìpẹ̀jọ́ ọ̀hún? Òun náà làlàyé tí ó ṣe síbẹ̀ wípé níṣe ni òun fura mọ̀ pé Isiaka Amadu ó níṣe pẹ̀lú àwọn agbébọn ajínigbé ní agbègbè àwọn ìtajọ ń ṣiṣẹ́ pọ̀ níbi tí wọ́n sì ní àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Wọn ò fi ọwọ́ yẹpẹrẹ mọ́ ọ̀rọ̀ náà, wọ́n sì bẹ̀rẹ̀ ìwádìí wọn fínífíní. Ní kété náà fi páńpẹ́ òfin gbé Isiaka Amadu ẹni ọdún 17 ọ̀hún tán sì tẹnu dáadáa. Nígbẹ̀yìngbẹ̀yìn ó jẹ́wọ́ àwọn méjì tí wọ́n jọ ń hu ìwà ìjínigbé ní inú ìlú níbi tó ti dárúkọ Abu Musa ẹni 20 ọdún àti Musa Adamu ẹni ọdún 23 tó náà àwọn méjèèjì wá láti abúlé tó pè ní Keno ní ìjọba ìbílẹ̀ Mukari tí ń ṣe ìpínlẹ̀ Taraba. Láti fi páńpẹ́ òfin gbé àwọn mẹ́tẹ̀ẹ̀ta báyìí nínú ìtasọdúnmọ̀ pé ìwádìí ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ àwọn ènìyàn náà. Ní kété tí ìwádìí bá sì ti fojú hàn tán níṣe ni wọ́n ṣe bẹ́ẹ̀ fi ìyà jẹ wọ́n lábẹ́ òfin. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Plateau ọwọ́ ti tẹ ajínigbé kan lásìkò táwọn ọmọ ogun ilẹ̀ yìí tán fọ́ gbogbo kọ̀rọ̀kọ́ndú inú ìlú náà ká láti máa mú oníṣẹ́ láabi tán domi àláfíà agbègbè náà láàmú. Abúlé tó pè ní Chanzo ìjọba ìbílẹ̀ Mangu ti ṣe ìpínlẹ̀ Plateau lọ́wọ́ ti tẹ arákùnrin ọ̀hún lórí nǹkan dédé aago 12 ọ̀sán ọjọ́ 21 oṣù kẹrin ọdún tá a wà yìí pẹ̀lú Operation Enduring Peace tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ́ gbogbo kọ̀rọ̀kọ́ndú inú ìlú náà káàkiri láti máa mú oníṣẹ́ láabi tí wọ́n ń domi àláfíà agbègbè náà láàmú. Ibẹ̀ lọ́wọ́ ti ba arákùnrin náà ètí wọ́n sì ṣe ní àlẹ́ wípé ó ti jẹ́wọ́ dípò ń wà lára àwọn oníṣẹ́ láabi tó ń domi àláfíà agbègbè náà tó ń dà láàmú. Báyìí ó náà ti wà ní gbàgà àtìmọ́lé kọ́gbọ́n yìí nínú ìtàn náà wọ́n gbé ìgbésẹ̀ ètò bá kàn lórí ọ̀rọ̀ rẹ̀. Ẹgbọ́n kí tún ni ká pe eléyìí o, awakọ̀ kan ló wa ara rẹ̀ wọ inú odò ńlá kan ní ìpínlẹ̀ Ẹdó. Àwọn ọ̀dọ́ gbìyànjú láti fà jáde nínú ọkọ̀ náà ṣùgbọ́n níṣe ló fà kíkọ́rí wípé òun ò jáde o. Inú odò kan tó ń bẹ ní agbègbè Ikpoba ní ìpínlẹ̀ Ẹdó ní Benin tí ń ṣe ìpínlẹ̀ Ẹdó gangan ìjọba ìbílẹ̀ Ọ̀ká. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ti wáyé lówùúrọ̀ kùtù òní tí ń ṣe ọjọ́ 22 oṣù kẹrin ọdún tá a wà yìí pẹ̀lú bó ṣe ṣe ní àlàyé wípé awakọ̀ ọ̀hún ló dìídì mọ̀ọ́mọ̀ tó sì wa ọkọ̀ náà wọ inú omi ńlá náà níbi táwọn ọ̀dọ́ agbègbè ọ̀hún bá gbìyànjú láti dóòlà ẹ̀mí rẹ̀ àmọ́ sí ìyàlẹ́nu bó ṣe ń gbìyànjú àti fà á jáde nínú ọkọ̀ ọ̀hún ló fà á kíkọ́rí wípé òun ò jáde o. Ọ̀gọ̀rọ̀ ọ̀rọ̀ ló ti wá wú jáde láti ìgbà tí fọ́nrán náà tó ti ń já nàìnà níbi táwọn ènìyàn ti ń sin ní àlẹ́ wípé kí ló lè mú un, kí ló lè fà á, irú ìrònú wo ló lè dé bá àbí àdánwò wo ló lè sún débi tó fẹ́ gba ẹ̀mí ní ẹnu ara rẹ̀. Ó lọ́wọ́ dánwò fún wa ní fọ́nrán rẹ̀ o lẹ́yìn náà ò rí bí nǹkan ṣe lọ. Oh, but then they drag the guy come out, so the guy no one come outside. Oh. Yeah. Then they drag the guy, no one come out, so no be small thing. Oh. Then they drag the guy, my own Olatia. See, and they don't open the door. Then they drag the guy fat, he no one come outside. ALF Yoruba TV. ALF Yoruba TV. Ẹ káàbọ̀ padà à ń sún sọ́wọ́ iwájú náà rí díẹ̀díẹ̀ lára ìròyìn ayọ̀ tá a fẹ́ gbọ́ èyí tó mú àṣeyọrí ńlá lọ́wọ́ oní ti àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tán ya bo àwọn báńdíìtì ní inú igbó lásìkò tán fẹ́ ṣe ìkọlù sáwọn ènìyàn ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n ṣekú pa púpọ̀ nínú àwọn báńdíìtì ọ̀hún o nígbà tí ọlọ́dẹ méjì tán fẹ̀mí tàwọn náà lélẹ̀ fún àlàáfíà inú ìlú. Abúlé tó pè ní Kwanfan Dunfawa ti ṣe ìjọba ìbílẹ̀ Zurmi ní ìpínlẹ̀ Zamfara. Ó ní ìkọlùkọgbà náà ló ti wáyé lánàá ọjọ́ 21 oṣù kẹrin ọdún tá a wà yìí pẹ̀lú bá iṣẹ́ náà láyé pé àwọn oníṣẹ́ láabi agbébọn báńdíìtì
láti milẹ̀ miko tìtìtì lórílẹ̀‐èdè Nàìjíríà láti ọjọ́ tó ti pẹ́ láti ń ṣe ìkọlù sí ìjọba ìbílẹ̀ Zurumi yìí. Ìtàn sì láwọn ọlọ́dẹ ìbílẹ̀ wọ́n ti pe ara wọn jọ wọ́n sì ti foríkorí láti gbáradì lórí páwọn náà fẹ́ gbèjà ara wọn tíjọba ò bá wo ibi tí àwọn wà. Fún ìdí èyí wọ́n ní àwọn kò lè sọ àṣírí ọ̀nà táwọn gbà láti fi jẹ́rí àwọn oníṣẹ́ láabi báńdíìtì lásìkò tó ń ṣe ìkọlù náà. Wọ́n ní wọ́n jọ rọ̀jò ìbọn náà lera wọn lórí fákàkà ìmọye wákàtí, ṣùgbọ́n látàrí wípé àwọn ọlọ́dẹ ọ̀hún náà ti múra wọn lẹ̀ gidigidi ló jẹ́ kán lè ṣẹ́gun àwọn ènìyàn ọ̀hún. Wọ́n sì ní àlàyé wípé àwọn agbébọn tí wọ́n ṣekú pa ni wọn kò fi òǹkà wọn léde lásìkò tá a fi ń kórè yín jọ, nígbà tí wọ́n sì sọ dímọ̀ wípé ọlọ́dẹ ìbílẹ̀ méjì làwọn náà gbé kúrú jẹ lọ́wọ́ ẹbọra látàrí láti jẹ́ kí àlàáfíà kó jọba nínú ìlú wọn, láti fẹ̀mí ara wọn tán fi lélẹ̀ fún àlàáfíà àti ìtẹ̀síwájú nínú ìlú náà. Àwọn ọlọ́dẹ ọ̀hún ní àwọn ò lè sọ àṣírí o nítorí máa wọn ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi báńdíìtì, ṣùgbọ́n sì ní àwọn tó múra wọn lẹ̀ padà torí pé àwọn mọ̀ pé wọ́n sì ń padà bọ̀ láti wá wu ìwà láabi ọwọ́ wọn padà. Yorùbá ní sàǹbẹ̀sùn ó fapòrọ̀ rí ìwọ ọmọ tẹ̀rí òun ní mọ́mọ́ tí fi ń ṣògìgbẹ́. Ẹlẹ́gbẹ́ òkùnkùn kan tún lè yí tọwọ́ ti tẹ̀ ní ìpínlẹ̀ Delta lásìkò táwọn ọlọ́pàá tán yọjúlé sójúlé láti máa wọn ọ̀daràn ní kọ̀rọ̀kọ̀ndù agbègbè ìpínlẹ̀ ọ̀hún. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta Bright Edafe ní àfihàn rẹ̀ wọlé báyìí tí ó máa ṣe àlàyé kíkún lórí ọ̀dọ́kùnrin tọ́wọ́ tẹ̀ lásìkò tó ní àwọn ń ṣe bẹ́ẹ̀ yabo agbègbè tí wọ́n ti ń ta àwọn egbògi olóró, ṣùgbọ́n sí ìyàlẹ́nu níṣẹ́ ni ọwọ́ tẹ arákùnrin ọ̀hún wọ́n sì bá ìbọn ìléwọ́ pistol lọ́wọ́ rẹ̀. Ìtàn sí ní àlẹ́ wípé ó ní olórí kan lòún jẹ́ nínú àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Delta. Ẹni tó bá sì jẹ́ olórí rẹ̀ dandan nìkan fún ní ìbọn. Ọ̀rọ̀ pọ̀ ètò ṣe lálàyé ọlọ́wọ́dán wọ́n wà fún anífúnra rẹ̀ tẹ́mi ò fi ṣẹnu mi dédé síbi ó yẹn mọ̀ ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀jẹ̀ bá wà jẹ́ náà ẹ̀kọ́ ìbínú. Ìgbà tábà tó máa fi pàdé lórí ìkànnì Eleven Yorùbá TV, èmi àyànfẹ́ lẹ́dùnmarè ní ti lékún lórí ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa náà ẹ̀ ti dàgbà sí nínú ìgbéga lórílẹ̀ àlàyé títí dìgbà tá a fi máa pàdé. Ó dàbọ̀. Who owns this gun? Gun belongs to the house Jewish confraternity. Okay, you go open your mouth. It belongs to Jewish confraternity. Who is Jewish confraternity? PLIJ. Who is Jewish confraternity? They hand over this gun to me. Who handed it over to you? The house hand over it to me as a #1 man, sir. Now you are talking. You are the #1 man in Orerope. Yes, sir. Jewish confraternity. Yes, sir. Okay, so they hand it over to you. To be doing what with it? For self-defense, sir. As a #1 man. He said self-defense. Okay, sorry that I'm laughing. You know, there are some responses that are very, very funny. You are the #1 man in Jewish confraternity, and as the #1 man, you have this. All right, so see, how long have you been with this? Since April 5th of April, that's when they issued to me, sir. All right, so supposing there's a court rivalry, you as the #1 man, what's your role? Maybe Juris and Eye, they fight. You as #1 man, what's your role? If there is incident of fight, I will first of all ask the other team what is the issue. Go till they go on. If the What I want you to understand is that when there are court clashes, people dies, and oftentimes they use locally made cut-to-size gun or battle axe. And he has buttressed the point by saying he's the #1 man in Jewish confraternity at Orerope. So by the time I declare war, now what's your own rule? You know, so you say you're my brother and you Yes, go tell me the truth. What's your own rule? my own is to use this one to defend myself. Defend yourself. Yes, sir. Not even the house now, it's yourself. Yes. So now you agree say the gun are your own. You are confused now. All right, well, stay away from courtesan, stay away from crime. All these things does not have any usefulness to you. There is no advantage. You don't nod your head. Abi, what have you gained as a courtist? I've gained nothing, sir. Say it out. I've gained nothing, sir. How much do they pay you monthly as a courtist? They pay me nothing, sir. What's your did you go to school? I only finished secondary school, sir. You finish secondary school. What do you do for a living now? What do you do until they get money? I'm working, sir. Working at where? A campus. A campus, sir. Campus. Which campus? In Ogerugbe. Okay, I'll put your mouth in now. Ogerugbe campus, South Delta University. Which university? South Delta University, sir. South Delta University. Southern Delta University. Okay, they have a campus in Ogerugbe. Yes, sir. As what? What do they work there as? I'm working as a gardener, sir. A gardener. Well, the suspect is confused. So after now,
Supposing you are, after you've been charged to court, prosecuted, and maybe you have served your jail term and come back, what are you going to do with your life? So, I will leave anything courts, anything problem, I will leave them aside. You will denounce. I will denounce. Now, I want to ask you, what is your advice to people that are cultists and people that intend to join tomorrow? I will advise that there is no game in courts. There is no game. There's no game. There's no game. Nothing come out from inside. At the end of the day, we are just wasting our own life. All right. He said there is no gain in cultism, and at the end of the day, it's just a life wasted. How many cultists have you known that have died so far? Many, even. It's okay. Don't worry. ALF Yoruba TV.